Ẹ kú dédé wòyí gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé lóko lẹ́yìn odi. Lórí òye Yorùbá lónìí, ohun tí a máa gbé yẹ̀wò ni àlọ́ àpamọ̀. Àlọ́ o, àlọ́. Aṣọ bàbá mi kan láéláé, aṣọ bàbá mi kan láéláé. Etí ní tí gbó kì í gbó láàrin. Kí ni o? Ẹ jẹ́ n tún sọ lẹ́ẹ̀kan sí bóyá ẹ gbọ́. Aṣọ bàbá mi kan láéláé, aṣọ bàbá mi kan láéláé. Etí báyìí ní tí gbó kì í gbó láàrin. Kí ni o? Odó ni. Etí lodó tí gbó. Bí wọ́n bá ń gúnyán, wọ́n bá ń jọmọ odó mọ́, wọ́n bá ti ń bà létí yóò mọ yìnrìn díẹ̀díẹ̀. Nígbà míì ẹ̀wẹ̀ wọ́n bá ti fọ odó tán bá sojú rẹ̀ délẹ̀ àbí wọ́n dẹ̀gbẹ́ rẹ̀ délẹ̀, yóò tún mọ́ jẹ, etí náà ní ti ń gbó. Nígbà míì ẹ̀wẹ̀ sì rèé, àwọn kòkòrò bíi pàrìpà bíi kán wọn sábà máa jẹ létí torí bẹ́ẹ̀ ló fi tilẹ̀. Etí ní ti gbó. Ìtẹ́ bá ti wá gbọ́ bọ́ bá parú òwe báyìí lọ́jọ́ míì, ẹ mọ̀ pé odó ni wọ́n ń sọ nípa rẹ̀. Kò ní jù báyìí lọ lórí òye Yorùbá lónìí. Màá máa wí pé ire báyìí lójú owó rí, ire lójú gbogbo wọ́n mọ̀ rí o. Ó dìgbà.